Débísí Currency Awuwan bàbá sọ̀rọ̀ nípa ọ̀kan lọ́mọ nílùú Ìbàdàn ẹ̀bá àkó ẹ̀bá àyà ẹ̀bá nkówó fún fọ̀kọ̀ wọ́rọ̀hùn náà ẹni yín ló ti dojú. ó tún ní ìgbà náà tẹ tó kọ nígbà náà tẹ tó sọ pé bó ṣe kíkó lẹ̀ ó kó bó ṣe yá lẹ̀ ó yá ẹ̀bá nkówó fún fọ̀kọ̀ wọ́rọ̀hùn náà. ẹ wo ìyálẹ̀ ó yá ìdí bẹ́ẹ̀ gbórin. bó ṣe kíkó lẹ̀ ó kó ẹ̀bá mi ẹjẹ́ ọmọ ọ̀pọ̀ ọmọ fọ̀pọ̀ lé ọmọ Ìbàdàn ojúlówó ọmọ Ìbàdàn rèé aláàjì ẹjẹ́ àwọn èèyàn ń mọ̀. ẹ wọ́n sọ yẹn fún yàn. ẹjẹ́ tún mọ̀ ní. tó bá ti gbé díẹ̀ nù mí àti ìdíwé tó mo ṣe ń gbórin kalẹ̀ àti ìdíwé tó mo ṣe ń sọ̀rọ̀ ọ̀nà tí mò ń gbà sọ̀rọ̀ iṣẹ́ wọn ń bómi la Ìbàdàn bọ́sì Ìbàdàn mẹ́ta.